ọmọ nàìjíríà ìjọ ẹgbà mi ẹṣàánú fún mi o bukije ṣe ti post ilé mi ó ti post ibi tí mo gbé mo dẹ̀ sá fún wọn tó ẹgbà mi o sanwóolu màmá rẹ̀ mi ẹgbà mi ẹ̀jẹ̀ ń wò mí nìyẹn ọmọ nàìjíríà kí ni mo ṣe wọn pọ̀ ń pa ọmọ mi ìgbà tó pa tọmọ ọ̀sìn kí ni mo ṣe ẹgbà mi lọ́wọ́ jòsí o ẹgbà mi lọ́wọ́ jòsí àti bukije ṣe kí ni mo ṣe fún ọgbà ẹ̀yìn abiyamọ ọ̀run ìgbà tó pa ọmọ mi tán wọ́n tún fẹ́ pa ìyá àwọn tún fẹ́ pa mí nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o kò gbọ́dọ̀ ṣe mí kò gbọ́dọ̀ ṣe ìyàwó ọmọ mi kò gbọ́dọ̀ ṣe àdúrà kò gbọ́dọ̀ ṣe ìyá ẹ ṣàánú fún mi o wọ́n ti fún mi gbé wọ́n ti fẹ́ pa mí o bukije ṣe ti post ilé mi o bí mo ṣe ń lọ bí mo ṣe ń bọ̀ ni bukije ṣe post o ẹ ṣàánú mi o ibi tí bukije ṣe wà nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o kò gbọdọ ṣe mí kò gbọdọ ṣe ìyáàmù o kò gbọdọ ṣe àdúrà kò gbọdọ ṣọmọ wù mí ọmọ nàìjíríà gbà mí ìyàmọ fi ń jẹ mí yẹ ẹ lè ṣàánú mi ìgbà tí mò ń mú àlàyé oníká má pariwo ìgbà tó pa tọ́ bá iṣẹ́ ti rí wọ́n ti fẹ́ pa mí o bukije ṣe ti fẹ́ pa mí o ṣe náà ní kò bá ṣọ́ mi kiri mí lè rìn ẹ̀rú ń bà mí gbogbo mọ́tò oríṣi ìṣọmọ wa tẹ̀lé màá yẹn máa kún iwájú ilé mi báyìí ẹgbà mi ẹ ṣàánú mi o mi ò léèyàn kọkọ ẹyàn ọmọ nàìjíríà ẹgbà mi mo ná ọlọrun o mo dẹ yín ẹ ṣàánú fún mi sanwóolu bàbá sanwóolu ṣàánú mi màmá.